bọ́ ṣe wò mí ọmọ bá ni mí o ọlọ́run ṣọ tán bá ń tẹ̀ má tan ra rẹ ìwọ òjò ọmọ bá rárá ẹgbà mi mi ṣání má jẹ ọmọ bá ó dáná ilẹ̀kẹ̀ ọwọ́ rẹ dà ilẹ̀kẹ̀ ọrùn rẹ dà common old tún dé fìlà ó wá ń pè rẹ lọ́mọ bá wo bọ́lọ́run ṣọ wọ́n ti pakádà ráìdà yé àbẹ́ rí kan ọmọ bá tún jókòó sílẹ̀ ọ̀rẹ́ mi jọ dákun sọ mí dọmọba mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé mi ò kí sọ ọmọ bá ní ìhò wo tẹ́sígbó tó bá fẹ́ jẹ́ kí n sọ di ọmọba o gbọ́dọ̀ gbé gbogbo pàǹtí ọwọ́ ẹ sílẹ̀ so you are the Lucifer by their fruit you shall know them Iwoni Abi you see I have no business with you in the name of Jesus get out of here wabijo mo fi ba sere ni wa duro no ti mo ba gbe kini le kini wa fun mi no I will give you all good things of life only lay now see package see correct package see correct package kini le ororo mimo ni o ororo mimo iwa wa je ni mimo abi oya fun mi oya si fun mi loruko Jesu o stupid now fruto is blessing with sin kini le aso mo ba ni o o ye wo fun mi loruko Jesu farabalẹ wo fun mi loruko Jesu now fruto is blessing with sin even in exchange of his divine glory 1 John chapter 2 verse 15 says do not love the world neither the things that are in the world for he that love the world the love of the father is not in him now fruto is being worn a new cloth what shall he profit a man if he gain the whole world and loses his soul now this man is teaching for us the ways of the world then shayoni no christi then shayoni no christi then shayoni no christi there is liberty now there is liberty there is liberty as a child of god there is liberty now Paul is misusing his liberty in christ this man is teaching him the ways of the world lo and behold lawon meje ti ba do re bo se do re lo ba forin senu ore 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 mi o ododo meta iyawo nko ore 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 mi o ododo meta bawo ni o bawo ni ore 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 mi o ore mi ododo meta iyawo nko nko ore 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 mi o ododo meta bawo ni o ma lo be o mo wo o ma lo be o mo wo o ma lo be o ore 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 mi o ododo meta bawo